oríkì àwórì. Máríwó àgàn máríwó tún yárí yárí àgàn tún yárí yárí máríwó tún yáyá kábọ̀ àgàn tún yáyá kábọ̀. Àjí sọ pé mo tún ti gbé kíní ọ̀hún dòde lónìí o. Ẹ̀sùn ògbín mo tún ti gbé kíní ọ̀hún dòde olóògbòjò Babájídé ọmọ Oníkéré. Àwórì sá ni wọ́n mọ̀ rè lónìí. Ara ẹni ẹ máa gbóhùn lẹ́nu mi ìlú Àwórì ti ìyá. Ṣé báwọn lọmọ ọlọ́kọ̀ nílùú Sẹ́rí, àwọn lọmọ iwájú ọlọ́kọ̀ tí Sowó, àwọn lọmọ ẹ̀yìn ọlọ́kọ̀ tí Ṣèjìgbà Lẹ̀kẹ̀, àwọn tún lọmọ Ògèdègédé ọlọ́kọ̀. Ṣé báwọn lọmọ Ògèdègédé ọlọ́kọ̀ tí tàn ìyẹ́bẹ́ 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 níwájú omi. Àwórì sá lọmọ káfọ̀ pọ́wọ́ káfọ́ àjẹwà, àwọn lọmọ káfọ̀ pọ́wọ́ káfọ́ jẹwà, àwọn lọmọ kádò pánù kádò jẹnu, àwọn lọmọ káfọ̀ Ògèdègédé ọwọ́ tukọ̀ délé ẹsẹ̀ nílé ọlọ́kọ̀ ní ìlú Ìṣẹ̀rí. Ṣé ẹ rí àwọn Àwórì yẹn? Bàbá wọn pẹ̀lú tọ́tẹ̀lú Èkó Akétédó, àní bàbá tí wọ́n pẹ̀lú tọ́tẹ̀lú Èkódó. Àwórì mo ti bá ìdílé àwọn bàbá yìí, Àjísọpẹ́ lèmi jẹ́, wọn kì í kọjá bẹ́ẹ̀ ti kìrà yín, èmi lólógbòjò wọn ọmọ Oníkéré.